kì í ṣe ojúṣe ọba láti máa polongo ẹ̀sìn kan. Ojúṣe ọba ni láti lè dáàbò bo àṣà ní ibi tó jọba lé lórí. Ẹ sì wo sàtífíkẹ́ẹ̀tì táwọn gómìnà máa ń fún yín. Tẹ́ bá wò nǹkan tẹ́ kọ síbẹ̀ ò ní pé ẹ̀yin ni alákòóso nǹkan àbáláyé tó wà ní ìkáwọ́ yín níbẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tá a rí lóde òní ni wọ́n ń ta sí àgẹ̀rẹ̀, tí wọ́n ń hùwàkiwà, tí wọ́n ń sọ̀sọkúsọ. Ìbàlójú jẹ́ ìbanilórúkọ jẹ́ ni láti fún ọba kan kó àǹdé ńlẹ̀ kó pé àṣà Lárúbáwá lòun mọ̀ gbé fún wa pé ìlà wọn mọ̀ ṣe nílùú òun. Ó ń gba gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ẹ wà ní ìkàlẹ̀ lónìí. Púpọ̀ nǹkan tó jẹ́ nǹkan àbáláyé yín tó wà nílùú. Kẹ́ ẹ sọ wọ́n jí, kẹ́ ẹ ta wọ́n jí, ó jẹ́ orin báyìí náà ni, ó jẹ́ ọdún ni, púpọ̀ nǹkan ìbílẹ̀. Ohun tí a pè sórí àpèrè sí ni ọ̀làjú, ẹ̀sìn ọ̀làjú ló sì kó wa bá gbogbo nǹkan wọ̀nyí. Agbàyàwó agba lékèlékè, àgbòyà tán, ọ̀yà ń yọná lẹ́nu. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ jẹ́ ọba, èmi máa ń sọ̀mọ ní àti ní ọba oríṣi méjì ní ìsìn. Àwọn kan ọba àgbàlódé, àwọn kan ọba ìtalẹ̀mú. Ọba tó bá jẹ́ ọba ìtalẹ̀mú, àwọn nǹkan wọ̀nyí ni ó máa jẹ wọ́n. Ẹ gbọ́ àwọn oríkì táǹkì. Ẹ bá ti ń gbọ́ oríkì náà ẹ máa rántí gbogbo nǹkan táwọn baba ńlá yín ti ṣe. Kéèyàn wá pé yín ò dáa. Kìí ṣe Lárúbáwá láti wá, kìí ṣe Ísírẹ́lì, kìí ṣe Jerusalem. Torí náà ńkọ́ ẹ pẹ̀ lórí àpèrè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tá a ní àìgbà ìdánilẹ́kọ̀ọ́, àìṣe gbogbo orò tó yẹ kó ṣe kò jẹ́ ká mọ̀ wá tí wọ́n máa wù. Ọba tó bá wọ ìlérò tó lọ pèdí báyìí ni bíi ti jẹun. Gbogbo ọba nìkan kọ́ ló jẹ́ ẹni ọ̀wọ̀, ààfin tó bá ń gbé gangan ibi ọ̀wọ̀ ni. Torí pé gbogbo nǹkan àbáláyé la sí lọ́jọ́ síbẹ̀. Ọmọ tí ìbá wa sa kótílétà kẹ́nìkan bá ẹnìkan bá dé tó kó gbogbo nǹkan tó tá a tọ́jú rẹ̀ kẹ́nìkan wá dé tó lóun kó síta. Kí ni pé wọ́n ọmọ náà akótílétà. Wọ́n á tó pè lóko míì, wọ́n á ní ọmọ àlè. Torí bẹ́ẹ̀ mo ń gba gbogbo ẹ̀yin ọba níyànjú kẹ́ ẹ múra sí ojúṣe yín ń tẹ́ ìjọba lé lórí gbogbo nǹkan ìlú yín ni. Wọ́n sì máa gbẹ̀yìn alálẹ̀ẹ̀dẹ̀ ó gbẹ̀yìn. Ẹ ti jọba lórí oṣó, lórí àjẹ́ ẹbẹ̀ ó gbẹ̀yìn wò ní sẹ́yìn ní gangan. Ẹ̀mí yín ó gùn, àwọn olórí ó ṣiṣẹ́ ẹ̀bí. Ẹsẹ̀ ọba ó jókòó pẹ́. Torí bẹ́ẹ̀ ìmọ̀ràn mi fún gbogbo àwa tá a jẹ́ lẹ́ẹ̀kan lọ́balọ́ba ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Àpèláyé àásẹ̀ mi o. Ẹ dákun àjọwọ́ gbọ́dọ̀ rinlẹ̀